Ìyá mi o, ìyá mi ni. Ìyá mi o, ìyá mi màmá ni o. Elédùmarè má payà mi lẹ́kún o. Ìbà lóde tòlé o, ìbà f'Olódùmarè ọba kọ́dá, ọba kọ́dá o, ọba ṣẹ̀dá òun ni mo rí bá lónìí kó má ṣe wèé mi o. Òjò ló ní mọ̀rọ̀ kẹ́kẹ́ bí omi o, afẹ́fẹ́ ló ní mọ̀fẹ́ kàngi oko lára, bójú wọn bá ti mọ kára èfìrè wá mi rí o. Abiyamọ nìyá jẹ́ nílé ayé o, gbogbo abiyamọ ẹ ò ní wàlẹ̀ sìnkú ọmọ nílé ayé, gbogbo yín pátá lẹ ó jèrè ọmọ tẹ́ mi láyé o. Alájọkẹ́ adé o, ẹ bá ń pa abiyamọ gbọ́jà gbọ̀rọ̀gbọ̀rọ̀ ni òní ní sọ́jọ́ bí màmá mi. Mo rántí ọjọ́ ìrírí jẹ mi ò mọ̀ gbàgbé rárá, mi ò mọ̀ gbàgbé ọjọ́ àìrímù ọjà rẹ ni. Òjò pa mí o, òjò pa mí màmá kan yèyé mi ni, òrùn pa mí dákun má pa màmá mi ni. Mo dúpẹ́ oore mo tọ́pẹ́ dá, Olódùmarè ò mà nífẹ̀ẹ́ pa wá lẹ́kùn o. Òjòjò ní sowó kó mọ̀ nájà kókókó lára yóò mọ̀lé. Olúgbogbo a máa ń gbó nílé ayé, wàá gbó wàá tọ́ wàá fẹ́rígì tóbi gangan ni. Òní dájí sùn bẹ́ẹ̀ ló ní dájí ké. Àjọkẹ́ adé o, ọmọ àgbókò ní ìyẹ̀kùn mọ́ ọgbọ́n wíníwíní ẹnu mi ni. Mo ló ti yá nílé gíwá o, ó yá nílé kánì sùúrù bàbá rẹ ni. Ojú mẹ́wàá òjòjú ẹ ni wọ́n gbókè àwọn bàbá tó kú bí ọlọ́mọ. Ẹ̀pẹ́ ní kú sílé àwọn bàbá rẹ̀ ni, ẹni bá máa rẹ̀ kó mọ́ ń ṣàfihàn. Ẹ̀pẹ́ o, ẹ̀pẹ́ àńlárọ̀ ògún mọ́dẹ̀dẹ̀ òun, àrómi sálẹ̀ gbẹlẹ̀gbẹ́. Ẹ̀pẹ́ ló ní Kùránì tí wọ́n ń ké. Ẹja ọ̀sà àtìyín ló jẹ́, àrọ̀ tí ń bẹ lálẹ́ odò tẹ̀pẹ́ ní kún kó ṣe ni. Ẹ̀pẹ́ ní kúkúrú náà sùn gbọ̀ngbọ̀ngbọ̀n bó bá dòru ni. Ọmọ akájọ sílẹ̀ kẹrù ogun lọ́sẹ̀, ọmọ mo lè jẹ́já mo tún lè bùn yàn ni. Ọmọ àgbọn tí wọ́n ń bú ramúramù lọ́jọ́ ọjọ́ sí. Ẹ̀yin lọmọ olóbì kan wọ́wọ́ ti rí wá o, Ẹ̀pẹ́ lọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ̀. Obì tó bá jẹ́ ti bàbá yín àwọ̀ sápò ẹ̀yìn, èyí tí ò bá jẹ́ ti bàbá yín àwọ̀ sínú gbókẹ́rán burúkú olóhùn mú jẹ. Ẹni bàbá yín dẹ́pẹ́ ṣùkúṣùkú ẹja lẹ máa ń gbélérù wọn lọ́wọ́, ẹni ọ̀ bá sì bá yín dẹ́pẹ́ lé o, egungun ẹja lẹ máa ń gbélérù wọn lọ́wọ́ o. Mo bá yín dẹ́pẹ́ lóní, ẹ fún mi ní ṣùkúṣùkú ẹja kí n ro òun mú sọlá, kí n ro òun mú sebẹ̀ lájò gangan ni. Ọmọ ẹ̀yìn tí ó máa ná ọjọ́ tànà bá wá mi wálé, wọ́n ní kó máa ń bọ́ sóde, torí òrò ní ó fi látà nílé bàbá tó kú bẹ́yìn lọ́mọ ni. Ẹ̀yin lọ́mọ onítẹ̀ ìjìgbà, ẹrú ń gbà, ọmọ ń gbà, wọ́n ní kọ́mọ mọ̀mọ́ ń gbà mọ́, torí ọmọ bá oníjẹ́sẹ̀ bí ẹrú. Alówó ẹrú o, màmá ní tẹ́kọ̀ torí ẹrú ní sí ni ẹ̀kọ́ kì í sì nìyàn. Wọ́n ní kò sómi lẹ́pẹ́ lé, bàbá yín ló labata bútúbà bomi kómi. Ẹ̀pẹ́ ló labata bútúbà bodò kódò jàre ni. Ọpẹ́yẹmí ló ní ìmọ̀ kí ọ ní méje ẹ̀jọ, Ìdírísì ní ìmọ̀ kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá nílé. Mo ní Máyọ̀wá, ó ní mọ̀ kí ọ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ kankan ni. Tó fún mi wá ń kọ́ o, ó ní mọ̀ bọ́ mi yẹ màmá mi sí dáadáa ni. Bàbá wa níta ní kọrin wì látẹ̀ẹ̀kan ni. Máa wí fún wọn pé o, ọmọ rẹ gangan ni. Ọládìméjì ní kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá nílé bàbá tó kú bí ọlọ́mọ. Ó ti sọ ọdún eléyìí náà kò máa ní jáse mọ́.